ẹ̀yin olóṣèlú ìpínlẹ̀ Ondo ẹ súnmọ́ bí Adéọmọdé fẹ́ fún yín lónìí agbọ̀múríyá Adémútúndé ọba kọrinkọrin àpèsìn gbogbo akéwì dé èmi lọ́kàn nínú àwọn òrìṣà ìlàrẹ̀ tó paradà tó wá dé èèyàn. ẹ̀yin olóṣèlú ìpínlẹ̀ Ondo kí ló dé o kí ló dé wọ́n ní ẹ ti ń yẹ pósítà ẹ ti sọ̀rọ̀ yín dọ̀tá kọjọ́ ìbò tó dé ẹ rántí pọ́mọ ìyá kan náà ní gbogbo wa kò yẹ kọ́rọ̀ òṣèlú wá sọ wá dọ̀tá ẹ dákun ẹ já sí gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́kùtù. ẹ rántí o bí wọ́n ti ń tán lọ́dún eégún sáàni Yorùbá wí ọmọ aláàgbà àràkàrà bá a bá dìbò tán kí ni ká sọ táwọn ẹ̀mí tó sọnù kí ni kó jèrè tọmọtaya wọn. ẹ má torí tara yín bàpínlẹ̀ Ondo jẹ́ Adéọmọdé ṣe ni mò ń kìlọ̀. ẹ̀yin ọmọ gànfẹ́ táwọn olóṣèlú ń lò tí wọ́n ń lò pé kẹ́ ẹ máa domi àlàáfíà ìlú rú kí ló dé tẹ̀yìn òsùn kàkà kẹ́sùn kàkà kẹ́rọ̀nù báwọn olóṣèlú wọ̀nyí ọmọ wọn bẹ lókè òkun ìyàwó wọn náà ò sí lé wọ́n wá pé kùmọ̀ fún yín pé kẹ́ máa fi jíra yín láràárọ̀. ẹ̀yin náà ẹ̀ sì gbà ọ̀rẹ́ tẹ́jọ́ ń jẹ tẹ́jọ́ mu kọjọ́ ìbò tó dé ó wá ṣàjọ̀tá òjijì nítorí owó tó gbà lọ́wọ́ àwọn olóṣèlú ó gbàgbé ọjọ́ ọ̀la wípé ọjọ́ kan ń bọ̀ owó wọn á tán bó bá tán kí ló rò pé á tún kù. àwọn olóṣèlú gbọ́n o wọ́n ti ń pín ẹ̀rọ ìlọ́ta fáwọn ará ìlú ìyẹn ò kì í ṣèfẹ́ àbí níbo ni wọ́n wà kọjọ́ ìbò tó dé pàǹdà ni wọ́n fẹ́ fi gba wúrà lọ́wọ́ àwa ẹ̀fúnra ẹ̀yin ará ìlú púpọ̀ nínú àwọn olóṣèlú wọ̀nyí gan ni ò kì í ṣèèyàn. Adéọmọdé lèmi ń jẹ́ o mo kí gbogbo olólùfẹ́ mi pátápátá lọ́lọ́kan òjọ̀kan ẹ ṣé o broda ọdún pòdúsà mi tòótọ́ ẹ ṣé mo kí yín ẹ kú àròtì.